àwa ní dàrí o. Àrètí olórí burúkú olóṣù ọmọ òfò abúrò àjẹbí alára bálabàlá. Alára ṣakaṣaka alára òṣì alára rédèrèdè ọmọ ìyá ọmọ òfò olórí burúkú ẹrú ìlú òyìnbó. Gbogbo ayé ń lọkọ wọ́n bímọ wọ́n nílò fọkànbalẹ̀ o ní olórí burúkú. Màá ń gbé màgbẹ́ àbí tí ò ṣe. Olóṣù ẹrẹ́nu bálabàlá ẹrẹ́nu ìjà ẹ̀rọjú ẹ̀ ó ti kunjú ẹ̀ pa ẹ̀wọ̀ bó ṣe kunjú bíbí ìnà kí ẹ̀wọ̀ masquerade ó kunjú bíi masquerade ẹ̀wọ̀ ẹ̀wọ̀ àfi bí egungun ọ̀pá yìí ẹ̀rí ẹ̀wọ̀ ṣe kunjú ó dàbí òsínú ẹ̀wọ̀ ẹ̀wọ̀ wèrè ẹ̀wọ̀ wèrè ẹ̀wọ̀ ní tó sọ̀rọ̀. Nù kó púpọ̀ la máa ń kó wa gan-an millions of points la máa ń kó wa ọ̀hún ṣe tán tí wọ́n mi fẹ́ wọ́n tí gbogbo nǹkan tí wọ́n ṣe a sì ní 500,000 dozen lọ́wọ́ wọn wọ́n tí ṣe. They are gonna finish it for 2 weeks. No. Lele. Ẹ má gbàgbé o. A ní Fanta. Nigerian Fanta. Mortar Guinness ní Go. Drink pẹ̀ kan ta ni o. Kí ló gbọ́? Shreps. Gbogbo ẹ̀ la ní. Njẹ yẹn. Bámi ṣe yìí iná jọ ayé òyìnbó bámi ṣe ti yàrá ṣe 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 Hello? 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 Ẹjọ́ mo wà lórí live show. Ẹjọ́ mo wà lórí live show. Ẹjọ́ mo wà lórí live show. Hello? A lè post ẹ̀. Ẹ mọ̀ pé go ni wọn. So you can bring your car and take it. Nǹkan yìí kan yàn lọ́ọ́ fi íńtánẹ́ẹ̀tì yìí sílẹ̀ ó ń bọ̀. You can use your car to come and pick it. Irú ìwọ tó wà ní Manchester kò sí bá ṣe máa gbé wá fún ẹ. Ìṣe pọfí ṣe pọf. Nǹkan tí ò ṣe gbé ló ń jẹ́ bẹ́ẹ̀. Yé yé ọ́n tuntun dùn bọ́ o. Pọfí ṣe pọfí ṣe ṣe ní tí ò ṣe gbé ló ń jẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbá. Ṣé dandan ni kó o sọ òyìnbó ni gbé kó sí? Ẹbí sí wín ṣé dandan ni kò speak English ni? Ẹ mo sì ń speak English by fire by force. Ta ló fi òyìnbó ṣe pè fún ẹ gan? Ẹ who calls you with òyìnbó? Abẹ́gi. Dandan ni kò sọ Yorùbá wo? Mo ṣe wà ẹ́ mo lè sọ èdè ìlú mi látọ̀lá mẹ́wàá. Mo lè sọ Yorùbá kò sẹ́ni tó máa mú mi. Kò sẹ́ni tó lè mú ẹ sọ Yorùbá. Facebook kò múyàn fún language náà. Facebook kò sọ pé English ni by fire by force sí. Speak Yorùbá déédéé pípú àwọn Yorùbá ló ń gbọ́ ẹ náà àwọn ọmọ ló ń ṣe èbó sí i. Stop má bòyìnbó jẹ́ fáwọn tó gbó òyìnbó. Má bòyìnbó dẹ́gbé pọ́ sí i. Wèrè ọmọ òfò olóyìnbó ọ̀ràn olóyìnbó òfò. Aláyé pìyìnkì aláyé dodúró ọmọ ìranù. Thank you good morning my boss lady. Ọmọ ológun tó gbáskì irun mọ́lẹ̀ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹkùn ọkọ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káre dàrẹ ọ̀gá mi kò ṣúọ̀ gbé fún ọmọ ológo batalion ọmọ ológo 1 million. Ẹ bá mi ṣọ lọ́ọ̀bù fọ́gá mi ọ̀gá mi ti gbórí wọlé bẹ́ẹ̀ni my own boss ni ọ̀gá tèmi mọ́mì mi ni olóbí mi so ẹ̀yìn tẹ̀ sunkún fẹ́ mọ̀ ń pè ní mọ́mì ẹ lọ kú. Boss lady I no dey call you boss again you be my mommy. Ẹni tó bá ti bí nínú pé mo pè ẹ ní mọ́mì kan lọ gbé nǹkan jẹ. Let them go and die. I don't care. You be my mommy. I'm your adopted child. Wèrè lọ, ó lè ran màmá gbá àwọn bloggers ní Nàìjíríà. À ń retí ẹgbẹ́ pọ́ sí. Àwọn ọkùnrin tó náà máa ń fún mi àwọn tó kàwé ni. Ẹni náà ń fún mi lọ́kọ tí ò ní kàwé. Àwọn ọkùnrin tó náà máa ń fún mi àwọn tó kàwé ni. Wọ́n máa ń bọ́ lọ́wọ́ ẹ̀ náà torí pé òyìnbó bọ́ọ̀bù ló ń dùlù wọn.
o ma gbe won to kawe pade e sugbon to ba ti wa ju oyibo bomb wa wa sa tori won fe ko fi bomb pa won won to si mi ni o ya ma se mu ra ni won se le wa ba mi ni o mi mo because of mun ti o ba kawe o ma tele e ma taja e ma tele e ma sise ko ni wo pe ah I cannot be doing this type of job di e si wa la yan ni po ju fun mi oko mi so ba kawe wa ri mu mole dada di to kawe olori buruko omo ofo ewo lo te wa ri mu mole o ate to kawe ate ti o kawe ewo lo ri mu mole o ko si wa ko eran ju mole eh ko kini ko se ma so be o ma da lo nko ame fele ko le wa ma da re la ko lati ma wa ri waya o na de lo ba mi wo yara mi wo yata ma lo e ma binu ejo electrician ni mo pe wa o ina yara mi o stop ko chise yara lo ye ki ti se se o taro e eh mo so pe won ni pe gbe posi lo n ba isoro lowo pe posi lo n wo ko o eh eh wo aburo mi lohun olohun wa de lohun wa available oloshi ale gba e dada fine boy ni o ade na poruko e ade gbe posi aburo mi n wa o wa yawo o wa o wa won laye baje to ma fa ori yin to ma foda kun so koko wa bayi gbe posi n wa eni to ma fa ori e to ma foda kun aburo mi wa available o ma fa ori a foda kun o so ti ye divorce marriage a divorced man without a child okete cannot analyze wa wa wo wa wo wa wo wa wo yawo e so fe fe fun ade di pelu sare wa ko wa fi enu so wa wo iru mo le ni wo gbogbo aya dabi ara kroko dai wo because mi fe to luwe ni le fe olo mo fe ko gba ni mo fe ko gba were ni no the time to ba fun mi ma gba mi o nse eyan to ma so fun pe give me this give me that I'm not the type I'm not fitting in that type of job as you can see but to ba so fun mi pe ah take this voice note ma gba lowo e I'm not the type that will ask. I don't ask. I'm not the type. I'm not good in communication. Even though you are my friend, I'm not good in communication. I want you to keep calling me. But if you are tired, of stop calling me. Because I will not call. Must you speak English? Eh? And they ask you, must you speak English? I call people. Eh? Because speak Yoruba. It's my business. I'm after only my business. You know, fair enough. Eddie. Eh, okay, then. Oru were a key, Malani. Oru were a key, oru were a key, oru were a key. Oru were a key, Malani, bae lo, Malani, sherry. You want to on punya kan? Oru were a key, bae, you know you vote for. I don't understand you. Oru, shi. Kana ye pin kana ye do duru I don't like to start conversation yes. What does that mean like talk to who like to my friend I don't know how to start oh I don't know how to start conversation is that the yeah. meaning of what I'm trying to say that's what I'm trying to say I don't know how to start one I can only join one is that what I'm saying is that what I mean okay I don't start conversation with my friend. I can only join them when they are talking. That is what my daughter say. That is the way I should say it. Ah, mo gba to tutu mu yan ni London. Ah, mo gba to tutu mu, ah mo gba to run mu lodo ti e. O lo si gbogbo gba always otutu ni. That's why you can never see me bring anybody on board to destroy them. Never. Ewo, afi bi ni odudu. If I mean anything, when you started it, I will join. Do you understand? So guys, I have to go. Tiyina. Bo ma to go kini gulo e ike niyan ni tele yin ti ku ame ba
pa fe lo fun a lo fun ba je ati wa ti Kwame era ni so ti update to lo so ti npa bo se lo Kwame ti fe ma gba wo to wo to lowo boss lady mi ifile o Kwame ti feel it yen die die iwo yo kere I'm expecting you, Matu Daddy, Matu Matu Askin. I need to do I need to do it. Shedded I want on don't get a guy, Rupa, me for one. Yeah, follow me. Rupa, me for one. Follow me with this phone, Mama. What she has, I want to share ya me. I want on don't get a Rupa, me for one. But I'm a lorry show, or I'm a lorry show, more lorry show, my pay, my pay, but I'm a lorry show, my lorry life show. Eru ba mi fa won ton do je ewo ti our job e wa ara lo yibo ton se show awon ta ti wa lenu show ti pe ewo viewers ti were ni ero brother ani mo wa lori show se mo wa lori show ma pe yin pada mo wa lori show ejo that is shredded panla I see shredded panla I'm trying my best drop it down. I'm wearing it. Won't she anyone won't get you? Wear it. So guys, I have to go. I love you guys. More knowledge and understanding my own. I share lua. You know a war more for what she got it to sorrow. And we'll be able to push it to sorrow. But what to so? Ah, you go quiet. Ah, you can't see the revelation or to so. Gbogbo to so na ga jori e na ni pe lizzy ti sa awon eyan kini ko de ma sa awon bloggers to wa ni Nigeria pe de pe gbogbo awon pe lizzy oni koni problem pelu ogufe mo won wa to gufe oni ju mo pe won ati kina poruko so ji pe won ni problem mo pe ki gbogbo awon yen kan lo get number lizzy lowo pe tori to ba ti le gbe won pe kokan pe lizzy ni pe lizzy lo ma wa free won Where is it? Lo ma free one. Eyin na imagine. Eyin wa ti gbogbo nkan lajori nkan ti gbe pon si wa so laaro yi. Gbogbo kan to wa to ton live chat le lori ni pe ni ti fe ma sa awon eyan. E wo. Ibi ti tani kan ti pari ni telomi ti bere who be lazy. A ti dey talk am. Ta ni lazy gangan. Ta ni lazy. We want to know lazy. Adi ka cool fun yin ati wa ati lazy ka cool fun yin papo. Ato to tele ti sanyan ise mo bi tawon eyan wa ni kini soro e Kwame lo je gbese to o lo je gbe to ku gbe o lo gbowo lawo yin se mo gbowo lawo ya la ja eni I no collect money from you now let Lizzy come Kwame lo gba owo lawo owo se lawo yin ti o sise o lo gbowo se lawo yin to pada bully yin o lo le o lo mo fo ma danu o le to lo si bi to so ohun ti o stable o ni o stable now o lo wowo eku kiri So te ba gbe niyan bo e wa gbe mi kile ni mo se o bu mi mo bu e lori bully ko ni kuru fun e te ba wa gbe da aye yin oni da aye e ko ni da to ba wa gbe mi iwa ti tani who dey fear una who dey fear una e seri awon te ma ma hale mo awon bi Kwame awon bi soji te don gbo won lowo yin ton sise lo fun yin awon le ma hale mo bo emi oluwa to yin do gangan we le hale mo me I dey gidi da dey campe anywhere any day me I dey waka I dey move up and down this Nigeria now this country I dey I live in Nigeria Ekiti precisely so therefore and folk of Elokudanu awon wo le ma threatening threatening yin o le ko move mi rara Mo so fun yin be bu mi ko ran mi